my dear wo lẹ́nìí gbogbo ayé ni màá gbé ẹ̀jẹ̀ lẹ́nìí gbogbo ayé tó ò jẹ rí ni màá gbé ẹ̀jẹ̀ lẹ́nìí ṣó ti yẹ mi ok ó yàrá. ibo lè wá gbé mi lọ o. ibo lóhun ìwọ láti lọ. Sheraton kọ́. Sheraton. Yeah. All right, Sheraton náà wà okay. Ìyẹn gangan ló tiẹ̀ fit mi. Wait, dúró. All right. Bá ṣe ń lọ yìí, ọjọ́ méjì la máa lò. Méjì. Pẹ̀lú gbogbo pákéjì tí mo gbé wá fún ẹ, má jẹ́ kí n tàn ẹ́. Ọjọ́ méjì ò tó èmi, màá tún fọjọ́ mẹ́ta kún fún ẹ. Ọjọ́ mélòó? Àwọn àjọjọ́ 5. Ọjọ́ 5. Bẹ́ẹ̀ni. Wo jẹ́ kí n sọ kí ni owó wà nílẹ̀. Màá take care ẹ ju wo bí ṣe ń náwó fún ẹni máa rún ẹ gidi. Dódódó ṣó mọ̀ kan tó máa ṣe ń sìn. Ìwọ ló máa drive. Mo ti máa drive. Ìwọ ló máa drive. Come on gba káàkì man. Let's go. Wà á ríran wò. Let's go there.